Ya dupe o o pa o lati January titi ti December elomi ko mu ori Olorun emi mu ori Olorun o to da wa si o iba iba Olorun agoda aye iba iba da Olorun amare wa agoda chai kini si ogan na kini si owo ran gan na ki mo se fun o Orisi mo kan ti mo dupe ti mo yin Olorun logo. O da mi si lati January titi December ta wa. O so mo ri Olorun na ko mo ri Olorun. Se iba koda iba se da so lo do si. O pon mo ni. Se o wa pon mo. Se mi lo dupe. Iba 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 koda. Chai. Ya lo se mo pon mo. Mo ma wa bayi bayi won yin ara labo ara bayi. O ni si otun la lodun ni si won ka roku ti dupe. Bo lo se da si lati January titi December. O ni nisin ngba ka ba iro to la nisin bayi a mo close of night a yin olorun logo o wa ko ri iba se da iba se da yin ko ye iba dubo orun ni o si mi npo ti mo wa o si na mi npo ti mo ni ya la bi amo ko mo ri olorun ni re ki re ti ba mi won ba olorun da wa si lati January December la wa ko ton la last odun o to o ka le kuti re o ka le kuti ra die mo wa ni ki mo dupe mo ni olorun logo to olorun da mi si mo se pore awon iye aye won nu o soro mo ni nga àwọn ẹgbẹ ọba tààlà àwọn oṣù ìṣòro mọ nílẹ ní bá kọ́ ibà tí ń ju ìgbà táwọn ló dà sí ni. ìní ibà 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 àkọ́dà. ẹ bẹ́ẹ̀ ti yín. bá a ṣáì ti yẹ. ẹ bọ́ sọ ṣáì ti yẹ lójú ṣe ẹ ti àbí bẹ́ẹ̀ ti gọ̀ ẹ̀yin ẹ̀jẹ̀ kí ló máa yẹ ayé kejì kí sẹ́ ẹ̀yẹ ayé ni ó payín wọn láti gani ayé títí di sí. yóò mọ̀ dá fún ọ. ọlọ́run àwọn ẹyà ẹyẹ ìṣòwò ìwé ìdíjí tí ẹ lè fi wà ń bẹ. ẹyin náà bí ẹgbẹ́ lù wọ́n pa ẹyin bá ṣọwọ́ ìṣòwò ìlú wọn pa. ọmọ oyún ọlọ́run ni. fún àwọn ẹnikẹ́ṣẹ́ ìjọ owó nàìjíríà lọ yẹ kẹfẹ́ náà wọ́n pa ni. ọmọ ní ìtẹ́ yìí náà sí ọ̀dà ní ìtẹ́ ìtẹ́dà mẹ́rin náà ẹyẹ ayé sẹ́yẹ ayé ló pa yín mọ́ ó wà lára ayé. ẹ